ojo ibi aye eni ojo ibi aye eni o se pataki mo lo se koko ojo ibi aye eni mo gbona si ami dada eni to se ojo ibi ni mo n peri e o ba mi mo si si akande o ma ki tunde o ma gbohun lenu mi olowo ori oye bola sabi sa dola baba yo mi de o eyi papoju mo wi pe ojo ibi aye eni ojo ibi aye eni o se pataki mo lo se koko ojo ibi aye eni oni lojo ayore ojo ayore ojo ayore baba mi ma gbohun mi oni lojo ayore o omo akitunde tunas ma gbohun lenu mi ah oni lojo ayore ojo ayore ojo ayore o oni lojo ayore ojo ayore ojo ayore gbogbo 11-11 lojo tabi esaye every 11 of 11 lojo tabi e baba mi ma gbon tunas olorire baba ra yomide ba mi setoju e doctor soko je body olola ti mo barode awon awon engineer bolagade oko nurse nike ba mi setoju e dada oni lojo ayore ojo ayore ojo ayore oni lojo oni lojo ayore ojo ibi atabi esaye ojo ayore Mrs. Adebayo mi nkan bi si romo oje body eke ana mi to sho ba mi ki dada olola mo barode amori paju mo mi tiantia oni lojo ayore tunas ojo ayore ojo ayore o oni lojo ayore ojo ayore ojo ayore ni mo peri tunas baba mi dada olola gba jumo mi dada omo lojo ibi kare so tinjo ma gbo ba mi se toju e pada si ko concussion gbogbo first baptist church patapata awon olola mu barode fun mi amo ni lo pede ma gbo se o ba mo rin se be n gohun erin se o ba mo sa se be n ji ọlọpẹ o fun mi amo ni ma bo ọlọpàá mo kíẹkíẹ ẹnjiníà tó gbá láfẹ ọyọ ni ilé wa ọyọ lọlá wa o gbogbo ọmọ ọyọ àti ìbà unity forum lábẹ́ alága wọn tí mo fi tọwọ̀tọwọ̀ dárúkọ ọmọọba muhyiddin ládìgbòlù ládékúnlé ma gbádùn ní tirẹ̀ fún mi amó ni ló ń bọ̀ o fún mi amó ni ló ń pèdè lumate aláṣẹ ajíṣe bí ọyọ online radio and television ọlọlá mo bá ròde o má gbá bí mo ṣe ń wí fún mi amó ni ló ń bọ̀ o fún mi amó ni ló ń pèdè ó yà sọ pé ẹgbẹ́ o bàbá dáadáa ẹgbẹ́ o ayé tunas ó ń ṣọjọ ibi ẹ̀ka o ẹ̀ka bàbá o ẹ̀ka every 11-11 is your birthday bàbá mi ọlọ́lá ẹ̀ka bàbá o ẹ̀ka ìdùmàrè ló bá ẹ ṣe tó ti ń bá ṣe kó má yọwọ́ kúrò lọ́rọ̀ rẹ ò máa gbọ́ o ẹ̀ka bàbá o ẹ̀ka òkè òkè lọ́wọ́ afúnigbé tunas òkè ló máa lọ o ẹ̀ka bàbá o ẹ̀ka o bàbá dáadáa Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
Happy birthday, happy birthday to you. Ajodun ayo tunas funwe, ajodun ayo funwe, ajodun ayo, ajodun ayo, ajodun ayo funwe. Motungo inde, motungo rubo. Omo baba wa kan de ori olowo di gomina ni lele pe agindo ohun de izeke loyo alabin atungi ni lodo bi agetan yo o e gola family ni le yaya baba kinzunde Moses akan de Ya baba eni egba mo lusa afi agbo ungu akala Sotun le family ayin lese labe okuta Gbogbo egbe electrical insulation practitioner of Nigerian iPhone 3 phase 4 wire monkey bojo obi toko layo Egbe manu ungo up man find music now kin bojo bi toko layo Baba wa o di se former assistant secretary Ojongbodu division of PCRC loyo I love me Mazda Vega Unity mu ready wa yo ma dun ni ko onikan yo ma dun ni ko onikan Gbogbo boss Baptist Church Patapata Love Reverend Mr. and Mrs. Gio Kainde Wọ́n tún kí yín bọ́jọ̀ ọ̀bí tó kò láyọ̀ Gbogbo ọmọ ẹgbẹ́ APC nílé ló kópa ẹlẹ́yìn odi Láti national level tó fi dé world level Wọ́n kí bàbá wa bọ́jọ̀ ọ̀bí tó kò láyọ̀ Anita ni sojo obi na Moses Akande Akintunde omo elepe nseke omo won ni lo ogun alavin gbogbo oyo ati ba unity forum won ki baba wa Moses Akande Akintunde labe alaga won omo ba ladigolu mu idini adekunle Engineer Gbolagade Adeni Ungo Ogo Nosi Adenke Wonki Obojo Obi Toko Layo Dr. Sokan Ojebo Ode Ana Akan Ade Moses Akintunde Tunde Ojebo Ode Ungo Gbogbo Onanki Obojo Obi Toko Layo Mrs. Adebayo Obizio Ojebo De Eke Ana Baba To Suo Tuna Aksori Olowo Agabon Limited General Contractor General Supplier Rural Electrification Development Tebanise Kepe Baba Akintunde Akande Akande Moses Akintunde Omo Baba wa iku Baba yeye Alafin Akanda Lowo Loju Fiyere Gbogbo Ade Emi Group Nile Lo
loko pa eleyin odi won ki baba wa bojo obi toko o layo deba wa me epe ta lo tin korin wi late kan adeyinka pe nbo obi awerin o o to ni be na ni alaze atolu dari ajise bi oyo online television and radio yin na re mi ni pa akin bale bi la re mi ma gbe kuro aye ajise bi oyo la ri ajise bi oyo online radio.